of moments of deliverance. Ogo ni fun Olorun ni oke orun. I welcome you all back to another moment of deliverance. There is where we give you some funny prayer points, but brethren, don't joke with it. Kila fe gba ladura leni. O na ni ki Oluwa ne bo laye ti paro face ID mi ti won je ko lori recognize mi. Oluwa Olorun yanu e lo satun se sibe. Ni bo ni inspiration ti wa latara phone ni. Awon ta ba familiar pelu phone to lo face ID dada. Ama ri pe ti face ID phone yen ba ti baje. To recognize the owner through the face ID will be very difficult. Oluwa da ni bo ni aye ti paro face ID na bi bo na ti ba face ID mi je mu lore lowo ti o fi recognize mi orun e paro re e ba mi satun se sibe so di adua.